Oga mi mo kan ti e se wa wo gogo bi life se wa racing o da bi pe ma rin ma to awon agba agba jade ma to awon agba lo because bawo na se le fi mi joba to ma fi mi joba lori awon eyan kan ti mo de je pe ti mo de mo ti je pe ki n to dori alefa baba mi mo ti mo pe oba ba lori ohun gogo awon eyan wa tu wo pe mi ti mo de je oba e won wa tu fe ma temi lojumo le mo de mo kan ti ma se nti ma se wa nu mi mo ma try lati to awon agbagba ilu ma to won lo ma me so wi pe ki lo pe ni oba gan ki n be lo pe ki na pe ni oba kan le fi to mo oba won mi ko to le pe mo bes ni gbe igbese ti o to lako because mo ri wi pe awon eyan won mo nkan tan pe mi won ro pe ordinary person ni mi ni mo de ma fi ye won wi pe mi o ki se ordinary person emi gbe ogo temi wa latorun ni eh that's why mo de ma fi ye won nigba ti mo dori alefa baba mi mo gugugbo surroundings ibi ti mo ni ile de ti mo ni ase de mo de ni ko wa ma ko isakole ko wa ma ko fun mi won ko won ko isakole wa nje ki ba bes ni wuwa se won ni so yi pe mo buru okay mo ti mo ma se mo ti mo nitori mo de ti so fun won yi pe gbogbo awon ileto to wa ni agbegbe mi awon abule to wa ni agbegbe mi awon aba to wa ni agbegbe mi ko ma ko isakole won wa si mi wa fun mi ni odun o ni bayi se december ti to bayi ati wa december mi ori sakole kokon ma fi ye won pe mi ki soba koba pe oba to lase lori ohun gbogbo ni mo je se nkan to ye kan se niyan ti mo ba bes ni wuwa temi sin won ma ni pe oba e buru